Araba ni baba. Ẹni ababalaba ni baba. Arana ni bala. Abala baba ba. Abala. Arana ni baba. Abala balaba. Manitaba. How it all started. In this script, you have to speak Yoruba. So are you sure you can do it? I can do it. Okay. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Eti ebanole, eti ebanoko, eti onjole, eti onjole. Shut up and stop jabbering nonsense. Ọmọ tí ó jẹ́ àṣàmú àti kékeré ló ti máa ṣẹnu ṣám. Ọtí mo jẹ́ máa ṣànú, mo tí mo kò, mo ṣamṣam, mo ṣamṣam. Oh my! Afọ́jú tó náà ń sùn lọ, ìgbà tí kò sùn, ta ló rí? Afọ́dú, bàtífọ̀ sùn, ìmà tó lè rí. Stop it! One more.